Ìyáàfin Kélébé sá Olúwa ṣeun ló sọ wípé onídùúró mi ẹ ṣeun o, agbẹjọ́rò mi ẹ máa ṣeun o, ó ní bó ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀, bó ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ, bó ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sì régún. Onídùúró mi ẹ ṣeun o, ọpẹ́ làwọn fọjọ́ òní dá o lórí ayé ìyáàfin Kélébé Esther. Olúwa ṣeun, Olúwa ẹ máa ṣeun, pójú rẹ̀ tún rọ́dún o. Ìyáàfin Kélébé Olúwa ṣeun Esther ó kú àjọ̀dún Oríkádún, ọdún tuntun tó wọlé tán wá, àjọ̀dún ayọ̀ fún ọ lágbára Ọlọ́run ọba, ó sì nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́. Ọlọ́run ọba ẹ máa ṣe wọ́n o, ọba dúró tì ní lọ́jọ́ ogúnlẹ̀, gbìngbìn ní kí àwọn má ṣe é gbé, ọba tí ò ṣe ṣẹ́jú sí pé kó má ṣoore fẹ́ nìkan, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọba tó fi sánmọ̀ bora bí aṣọ, ọba tó lóhun yóò ṣàánú fẹ́ni tóhun yóò ṣàánú fún ọ. Adúpẹ́ fún àánú tí ìyáàfin Esther rí gbà lọ́jọ́ tòní o. Ìyáàfin Esther Olúwa ṣeun Kélébé o, mo ní bẹ́tì rẹ̀ bá ń já ó máa mí kan rárá. Sista Jerry ló ní máa pè é ní gbèjègbèjọ, ó ní kí ọ bí ológun ẹrú, ó ní kí ọ bí ológbò ìwọ̀fà, ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́, ó ní bá òdélé bàbá tó bí ọlọ́mọ nílùú Ìjẹ̀bú. Ilé ọmọ Ìjẹ̀bú alárẹ̀, ọmọ bíbí rẹ̀ jù fowó rà, ọmọlúwàbí, ọmọ olúìwà Ìjẹ̀bú ní ọmọ arójòjòyè, ọmọ awúre fàṣẹbanu, iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú, wọ́n jẹ méjì wọ́n ta méjì, olóhùn tí wọ́n fi méjì yòókù ṣe, ọmọ aládìyẹ ògògò màgà tí ń fẹ̀yìntì ẹyẹ bí àwọ̀, ọmọ adìyẹ bá lókun ara orókùn ara orẹ́dìyẹ, ọmọ mọ̀rẹ́yẹ mọ̀rọ́kò tó ẹyẹ ti fò lọ, ọmọ mo níṣu léwọ̀n lọ́bẹ̀, ọbẹ̀ tó ń bẹ́lẹ̀ ò lè bẹ̀ṣù, ọmọ òun ṣe ni òun ṣe ni òun ṣe ni ọ̀yọ̀yọ̀ má yọ ọmọ ohun tó ń ṣe ni ò lè pa ni, ọmọ àrígbá ńlá mọ̀wọ́, ọmọ afọwọ́ bí ẹni fọyọ̀ngàn, ọmọ olówó ṣẹ̀ ń báyé. Ìjẹ̀bú ti ń náwó dọ́là kó òyìnbó tó kówó dé, òyìnbó kówó dé tán lówó owó pọ̀ sí i, ló fi dòwó ẹrú ló fi dòwó ọmọ, ló fi ń gbé kékeré Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, dúdú Jẹ̀bú owó, pupa Jẹ̀bú owó, ọkùnrin Jẹ̀bú owó, obìnrin Jẹ̀bú owó, gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́. Ẹyẹ sọ pé Jẹ̀bú láwọn, Ìjẹ̀bú ò láwọn ṣùgbọ́n wọn kì í ṣàpà. Ìyáàfin Olúwa ṣeun Esther Kélébé o, àlọ́ ti ṣọdún oníṣẹ́, kò wá ní jáṣẹ mọ́ fún ọlágbára Ọlọ́run ọba, ó tún ṣe mí sí i nínú owó nínú ọmọ, àlàáfíà wà ikú balẹ̀ ọ̀rọ̀, ibi ò ní bá ọ, ojú rẹ̀ ò ní ríbi, ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún, ọkọ̀ ò ní kú mọ́ lórí, ò ní tọ́lọ́wọ́ sáré ọmọ, ìwọ fúnra rẹ̀ ò ní fa ìsàn ló gbà, iṣẹ́ Olúwa yóò túbọ̀ máa gbòòrò sí látara rẹ̀, ìwọ ò ní pàdánù ilé ológo, ìwò ìhà mọ́dún, ìgbàlẹ̀ rẹ̀ eléni, àwọn olè rẹ̀ eléni, gbogbo ohun ní rẹ̀ eléni. Sista Jerry tún wá ní máa sọ fún ọ